Worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìfúnni ọ̀fẹ́ tó fún ọ yìí, orí ọ̀fẹ́ àánú tó rí gbà, orí ọ̀fẹ́ ògo lórí ayé rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó pọ̀ nípa tagbára, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dóta àwọn tiẹ̀. Òun náà mo fẹ́ kó gbéga ní àṣálẹ́ yìí, ní òru ìní. Just thank him, just exalt him, lift your voice and bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ń bọ́ ọ ṣe, ọba tó ń bọ́ ọ gbẹ́rù rẹ gbogbo, ọba tó òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún orí ọ̀fẹ́ ògo àti orí ọ̀fẹ́ ẹwà rẹ lórí ayé rẹ ni. Somebody exalt him, he's worthy to be praised. Somebody exalt him, he's worthy of all our praise. Somebody exalt him, he's a mighty God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want you to thank him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bó ṣeun o, ọba tó ń bọ́ ọ ṣe. Bó ṣeun o, ọba tó òjòjú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́, ẹni tó gba ayé rẹ lọ́wọ́ ìyà, ẹni tó gba ayé rẹ lọ́wọ́ ìyà, ẹni tó gba ayé rẹ lọ́wọ́ òṣì tàbí ẹ̀gàn, ọba tó kó ọ yọ lọ́wọ́ ẹkún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to exalt him. I want you to magnify him. My Lord, you are so good. My Lord, you are so excellent. My Lord, you are so wonderful. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní ńlá yìí. Àǹfààní orí ọ̀fẹ́ láti mójú bọ rẹ̀. Àǹfààní orí ọ̀fẹ́ láti wá síwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun fún orí ọ̀fẹ́ yìí. Jésù ṣeun fọwọ́ àánú ńlá yìí. Jésù ṣeun fún ìgbàlà ọkàn yìí, fún agbára tọ́lọ́run fi gbà ọ́, fọwọ́ àánú tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí alágbára o ṣé. Ọba tó pọ̀ nípa àtagbára o ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Jésù o ṣé o. Olùgbàlà o ṣé. Ẹni tó pọ̀ nípa àtagbára o ṣé. Ẹni tó pọ̀ nípa àtagbára o ṣé. Ọba tó pọ̀ nípa àtagbára o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. I want you to exalt him. I want you to magnify him with all your heart. Do it before him this hour. With all your soul, magnify him. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò yan ẹ̀dá rẹ fún ìfẹ́ òkùnkùn, tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ lórí ayé rẹ. Ilé rẹ ńkọ́, ó mọ̀ dá sí. Ayé ọmọ rẹ ńkọ́, ó mọ̀ pámọ̀. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jó gbójú oorun, tí ò gbàjọ́ gbójú oorun débẹ̀. Dúpẹ́. Olúwa ṣeun. Ẹni wọn Ísírẹ́lì ò ṣeun. Kí ni fi san orí rẹ? Kí ni fi dúpẹ́ fún orí tó ń ṣe inú ayé mi? Orí rẹ máa pọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ó bá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé o. Jésù ó ṣé o. Jésù ó ṣé o. Ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Ọlọ́run gbàdọ̀ ṣe. Jésù ó ṣé o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò máa ṣe. Ọlọ́run mi ò máa ṣe. Alágbára ńlá ò máa ṣe. Alágbára gíga ó ṣé o. Ẹlẹ́rù ni ó ṣe. Wọ́n tó kọ̀ ní pàtàgbára mo yìn ọ́. Wọ́n tó ní gbágbára lọ́wọ́ mo gbé ọ̀gá. Mo yìn ọ́ fún oore tó ń ṣe lórí ayé mi gbogbo. Oore tó ń ṣe nínú ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Má jọ pé ọpẹ́ yẹn sùn o. Ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú Ọlọ́run. Má jọ pé ọpẹ́ yẹn sùn o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé bàbá. Ọlọ́run Ísírẹ́lì o ṣé o. Ẹni tó pọ̀ nípa àtagbára o ṣé. Ẹni tó pọ̀ nípa àtagbára o ṣé. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Mélòó ni oró oore Jésù ṣe? Mélòó ni oró oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀ lójú ọ̀run. Mélòó ni oró àsìkò ṣáá máa dúpẹ́. Mélòó ni oró
dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, lift your voice and thank him. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, ẹni tó ṣẹ̀dá rẹ, ẹni tí ò fi ọ́ sílẹ̀, ẹni tó gbà ọ́, ẹni tó kó ọ yọ lọ́wọ́ gbogbo. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ pé Jésù ṣé o ṣé bàbá mi alágbára gíga, o ṣé o. Ọpẹ́ yóò pọ̀ jù wájú Ọlọ́run yìí. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, Jésù ṣé. Olúwa mo yìn ọ́. Lift your voice and thank him. Oh, thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù yìí o ṣé o. Ẹni tó pọ̀ nípa tagbára o ṣé. Ìwọ tó ní mí mo yìn ọ́. Ìwọ tó dá mi sí mo gbé ọ ga. Ìwọ ni mo fi gbogbo ògo yìí fún. Ìwọ mo fi gbogbo ọlá yìí fún. Gbogbo yìí ò bá fi fún sẹ́. Kábíyèsí o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Lift your voice and thank him. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo. Óyá óyá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba gbogbo. Ìwọ ló yẹ bàbá. I want you to thank him from the bottom of your heart. I want you to lift your voice and worship him. Our God is worthy of all praise. Our Lord is worthy of all honor. Our Lord is worthy of all praise. Lift your voice and exalt him. Magnify him, just thank him. Lord, I worship you. Lord, I exalt you. Just exalt him.
Magnify his name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé Ọlọ́run yìí. Jẹ́ kí ọpẹ́ rẹ gbèsè ọpẹ́ rẹ mọ̀ pọ̀ wájú rẹ̀ sẹ́. Gbèsè ọpẹ́ mi mọ̀ pọ̀ wájú Ọlọ́run yìí. Ó mọ̀ pọ̀ kí ló ṣe fún mi? Ó mọ̀ ṣe fún ọ. Ó mọ̀ ṣe lórí ayé, ó mọ̀ ṣe lórí ọmọ. Tó bá rò dáadáa, ó mọ̀ ṣe. Dúpẹ́ ó mọ̀ ṣe fún ohun tó ṣe. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe. Bàbá ṣeun fún mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun fún mi. Ó ṣeun fún mi. Ohun ayé kò má lè ṣe. Bàbá ṣeun fún mi ṣá. Ó dá mi láre. Ó ṣẹ́gun fún mi. Ohun ayé kò lè ṣe. Olúwa ti ṣe fún mi. Bóyá ohun ayé kò lè ṣe. Olúwa ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. The Lord has done for you. Ó ti ṣe inú ayé mi. Ó ti ṣe inú ọ̀nà mi gbogbo. Ohun tí ayé ò lè mú jáde. Ohun tí ayé ò lè ṣe inú ọ̀ràn mi gbogbo. Olúwa mà ṣe. Ohun tí ayé ò lè ṣe inú ayé àwọn ọmọ rẹ. Jésù yóò mọ̀ ṣe parí rẹ̀ sẹ́. Òun náà ń fẹ́ kó gbéga. Òun náà ń fẹ́ kó fi gbogbo ògo ìfún. Gbogbo ìyìn àti ọlá láì mú fẹ́ kó fi fún. Olúwa ṣeun. Abániṣe òde ọ̀run ó ṣe. Àṣeyọrí ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí mi ó ṣe o. Kábíyèsí mi ó ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa àti olùgbàlà wa fẹ́ kó sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ má jọ̀ọ́ dáríjì. Gbogbo àṣírí gbogbo tí ò ń jẹ́ lágbára ìwọ Jésù. Gbogbo tí ò ń jẹ́ ó farahàn lórí ayé mi. Gbogbo tí ò ń jẹ́ kí n rí ògo ìwọ Ọlọ́run àti ẹwà rẹ. Ohunkóhun tó lè jẹ́ tí ò ń jẹ́ kí àdúrà mi gbà. Ohun tó lè jẹ́ tí ò ń jẹ́ kí àdúrà mi gbà. Ọlọ́run jọ̀ọ́ bá ń parẹ́ pátápátá. Ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ kí n rí agbára rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ rí ògo. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìyanu ńlá. Ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ògo àtẹwà rẹ bàbá. Ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìyanu àtẹwà rẹ. Ẹni tó pọ̀ nípa tagbára. Ẹ kò sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kó dárí gbogbo àṣíléjì. Olúwa gbogbo àṣídé mi gbogbo. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ kò pe Jésù lọ́wọ́lọ́wọ́ kó dárí gbogbo àṣídé rẹ jì ọ́. Gbogbo àṣídé mi. Èyí tí ò ń jẹ́ rí ìyanu ìwọ Jésù yìí. Èyí tí ò ń jẹ́ kí n rí agbára rẹ. Èyí tí ò ń jẹ́ kí n rí ìwòsàn rẹ. Èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu. All of my sin, every sin in my life, in my heart today, that will not allow me to see you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó máa tí ò ń jẹ́ kí ògo rẹ farahàn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu agbára rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tí ò ń jẹ́ kí ògo rẹ tàn lórí ìran mi. Ask the Lord to forgive you. Orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì mí. Àánú kó wá ayé mi rí lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Let the mercy of God locate me. Àánú Ọlọ́run wá ọ̀nà mi rí o. Àánú Ọlọ́run wá ayé mi rí láṣálẹ́ yìí. That the mercy of God locate you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bá ṣe gbàdúrà tán láàárọ̀ mo ti rántí nísìnyí. Mi kọ́lẹ̀ ṣùgbọ́n mo ní tọ́lọ́run bá ti gbọ́ nǹkan kan tó bá tún padà wá. Mo mọ̀ pé yes, Ọlọ́run fẹ́ ká ṣe é nìyẹn. Bá ṣe parí àdúrà láàárọ̀. Mo gbọ́ ohùn yẹn so clear. pé there's a number. These people have been numbered. People wọ́n nọ́mbà èèyàn. Wọ́n kọ nọ́mbà. Pé ṣùgbọ́n gbogbo any areas of life that enemy have numbered your life.
The Lord Jehovah God to bring them after dua. Bá ṣe gbàdúrà àrọ̀tọ̀ after them kò gbọ́. Pray that the Lord should remove every number. Gbogbo number tá a ti kọ kò ń ṣe number ló pè é. Number. So in any area that enemy have numbered your life, the Lord Jehovah God to remove it. Kita gbogbo àtàkọ́lọ́run kò mú gbogbo àmì náà láti pé àmì náà ní tó bá nọ́mbà tó ń fi nọ́mbà 1 ìwọ nọ́mbà 2 1 3 tó bá jẹ́ fún gidi ó bá dáa gbogbo àmì náà kọ́lọ́run kò mú kúrò a máa gbàdúrà a máa ṣẹ́ lórí àmì lóru yìí ní gbogbo àmì ká ní kọ́lọ́run kò parẹ́. Èkejì náà bá ṣe bẹ̀rẹ̀ àdúrà yìí náà a tún gbàdúrà pé kí Ọlọ́run kó mú pàǹtí ayé wa kúrò. Ohun tí iṣẹ́ ìtúsílẹ̀ ni you are breaking from the yoke. When the Lord set you from the yoke, you will see that you will get into a place where ibi tó fẹ́ lọ yẹn ó yẹ kó rọrùn fún ọ. That place don't supposed to be difficult or hard for us. We're supposed to get there easily. But gbogbo agbára tí ò fẹ́ kí ìyanu ẹ ṣẹlẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ògo Ọlọ́run farahàn lórí ayé wa. In any areas of life that your life have been numbered, in any areas of life that your home have been numbered for failure, pé kí Ọlọ́run kó ṣe ìyanu kó bà gbogbo agbára náà jẹ́. Ẹ ká porúkọ Jésù. I want you to lift your voice to God. Olúwa wọ̀ mí ní agbára ńlá wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ kí ìṣẹ̀dá rẹ mo fẹ́ kó gba agbára, bẹ́ kí orí rẹ kó gba agbára. Orúkọ Jésù dáadáa. Olúwa wọ̀ mí ní agbára ńlá, agbára ọ̀run wọnú ayé mi lọ. Bẹ́ kó porúkọ Jésù. Agbára ìṣeré wọnú ayé mi lọ. Agbára Ọlọ́run wọnú ayé mi lọ. Agbára Ọlọ́run wọnú ọ̀nà mi lọ. Bẹ́ kó béèrè fún agbára ńlá yẹn. Kí agbára Jésù kó wọnú ayé rẹ nísinsìnyí. Olúwa kó dáwọ́lé agbára lé ọ. The Lord God of heaven to empower your life. Olúwa dáwọ́ agbára lé mi. Olúwa dáwọ́ agbára lé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa dáwọ́ agbára lé mi. Mẹ́kò orúkọ Jésù. Meshida bakapa orosatayaba. Ask the Lord to empower you. Olúwa dáwọ́ agbára lé mi. Ask the Lord to empower your life. Olúwa dáwọ́ agbára lé mi. Lóru èní, ẹ kó dáwọ́ agbára lé mi. Lórúkọ Jésù. Lóru èní, this midnight hour. Olúwa dáwọ́ agbára lé mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdè. Olúwa mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdè. Olúwa mo fẹ́ bọ́ lọ́wọ́ òkun ọ̀tá. Mo fẹ́ bọ́ níbi tá sọ ayé mi mọ́lẹ̀ sí. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Mo ní tó o bá bọ̀ wá lọ bí tó yẹ kó o lọ. Tó o bá táyé rẹ bá gba ìtúsílẹ̀ wá débi tó yẹ kó o dé. Olúwa dáwọ́ agbára lé mi. Ẹ kó porúkọ Jésù. Ó yá mẹ́kò bèrè fún agbára ńlá yẹn. Kí ọ̀run kó dáwọ́ agbára lé ọ. Kí Ọlọ́run kó dáwọ́ agbára lé ọ. Ní orúkọ Jésù. Olúwa dáwọ́ agbára lé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára ńlá ètí mú ayé ẹni ṣeré. Ọwọ́ agbára ńlá ètí yọjú ọ̀rọ̀ ayé ẹni. Ọwọ́ agbára ńlá ètí ń tú ayé ẹni ṣe. Porúkọ Jésù yẹn. Kí Ọlọ́run kó dáwọ́ agbára lé ọ. Porúkọ Jésù kó dáwọ́ agbára lé ọ. Olúwa dáwọ́ agbára lé mi. Ẹni tó ní mi, ẹni tó mọ̀ mí. Ẹ kó porúkọ Jésù. Olúwa dáwọ́ agbára ńlá rẹ lé mi. Ọwọ́ agbára Ọlọ́run wọnú ayé mi. Ọwọ́ agbára Ọlọ́run wọnú iṣẹ́ mi. Ọwọ́ agbára Ọlọ́run wọnú ọ̀nà mi. Ẹ ká béèrè fún ọwọ́ agbára Ọlọ́run. Ọwọ́ agbára Ọlọ́run tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́. That destroy the works of Satan. Ọwọ́ agbára Ọlọ́run tí ń ba iṣẹ́ òkùnkùn jẹ́. Ọwọ́ agbára Ọlọ́run tí ń ba májẹ̀mú òkùnkùn jẹ́. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù tí ń gbé ayé ẹni dìde. Ask the Lord kọ́lọ́run kó dáwọ́ agbára lé ọ. Ọwọ́ agbára tí ìlérí ò fi ṣẹ. Ọwọ́ agbára tí ó fi tí ìrírí àti ọ̀rọ̀ rẹ̀ yóò fi wá sí ìmúṣẹ. That all the promises of God, all the words of God concerning your life that will come to pass lóru èní. Ẹni tó pọ̀ nípa àti agbára. Ó yá dáwọ́ agbára lé mi. Ó yá ń bolo wà. Orúkọ Jésù yẹn bí tó wà sẹ́. Má jẹ́ kí èṣù gbà ọ́ kó jà ọ́ lélẹ̀ orun o. Wọn kò yẹ kó máa sùn báyìí ni. Háyà bàbá ó sàkàpẹ̀rọ̀ sáyà. Wà ilé ìnáwó bàkàpẹ̀rọ̀ kàtàlíà. Ó yá. Ẹ̀mí má dáwọ́ agbára. Ẹ̀ má dáwọ́ agbára.
gbọ́ àdúrà Olúwa wa orúkọ Jésù oníṣẹ́ ìtí ń ṣe ẹ̀mí mọ́ fúnra rẹ̀ ó yá bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀kalẹ̀ wá gbogbo àṣírí òkùnkùn lórí ayé mi bẹ̀rẹ̀ sí tú ẹ̀mí mímọ́ ìwọ oníṣẹ́ fúnra rẹ̀ ibi tí èṣù apamọ́ sí ti ń jayé mi yà bẹ̀rẹ̀ sí tú orúkọ Jésù ẹ̀mí mọ́ oníṣẹ́ fún ara rẹ̀ ibi tí èṣù ti ń jayé mi níyà Olúwa bẹ̀rẹ̀ sí tú bẹ́ẹ̀ kó orúkọ Jésù kí ẹ̀mí mọ́ ó yá kó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé rẹ̀ sẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó gbaṣẹ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ̀ ibi Sátánì sápamọ́ sí àtàwọn ọmọ ogun rẹ̀ lórí ayé rẹ̀ any place the enemy that hide in your life hidden place of darkness in your life gbogbo tí ọ̀tá sápamọ́ sí lórí ìrìn àjò mi ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ sí tú ó yá lóru èní o bá ṣe òkùnkùn jẹ́ ó Màsáídà lóru èní o ó yá yí gbogbo ṣe òkùnkùn dànù begin to destroy every work of Satan every plans of evil in the name of Jesus. Lift your voice and begin to pray. Every plans of the devil. Gbogbo àṣírí òkùnkùn lórí ayé mi o. Àkókò yìí tó ẹni tó ní mi. Lóru èní ni at this midnight hour. Latali àbàwọ̀ sàtà. Màsọ́dí ni akẹ́kẹ́ pẹ̀rọ sáyà. Ó yá ń bolo wà sẹ́. Ó dá kí iṣẹ́ yẹn bàjẹ́ lórí ayé rẹ̀. Ká lè bàkà pure style. Ó dá kí iṣẹ́ yẹn kó bàjẹ́. The work must be destroyed. The evil work must be destroyed. In the name of Jesus. The evil work must be destroyed. Iṣẹ́ òkùnkùn yẹn ó dá kó bàjẹ́. Iṣẹ́ ọ̀tá yẹn ó dá kó dòfo. Iṣẹ́ òkùnkùn yẹn ó dá kó dasán. Ó yá ń bolo wà sẹ́. Ó dá kó gbani. Iṣẹ́ òkùnkùn bàjẹ́. Ó yá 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 bàjẹ́. Iṣẹ́ ọ̀tá ó yá bàjẹ́. Iṣẹ́ níbí ó yá bàjẹ́. Iṣẹ́ nìkà ó yá bàjẹ́. Ó yá lórí ayé mi ó yá sọnù lórí ìran mi ó yá sọnù àní gbàdúrà kí májẹ̀mú yẹn kó dòfo lórí ayé rẹ sẹ́ gbàdúrà kí májẹ̀mú yẹn kó that be covenant that is holding you that is tying your life down covenant that is holding you gbogbo májẹ̀mú tó mú ọ mọ́lẹ̀ gbogbo májẹ̀mú tó so ìpín rẹ mọ́lẹ̀ gbogbo májẹ̀mú tó so ayé rẹ mọ́lẹ̀ gbogbo májẹ̀mú tó di ọ lọ́wọ́ mú ó yá ń bolo wà sẹ́ ó di dandan ni yàrá àbàbò sàtẹ́ ribandi de bakapiru stadia ó yá orúkọ Jésù mo má jẹ̀mú tó ń gbé ayé mi sánlẹ̀ èyí tó fẹ́ kí n dìde mo má jẹ̀mú tó fẹ́ kó ga every evil covenant robbing you of your blessing robbing you of your glory disturbing your progress holding your life down lóru èní ni o ní orúkọ Jésù at this midnight hour Lord begin to destroy it at this midnight hour every works of the devil every plans of the devil every thought of the devil gbogbo iṣẹ́ òkùnkùn gbogbo oríṣẹ́ òkùnkùn lórí ayé mi sẹ́ in Jesus' name we pray. Jesus taught us the principle that who will enter into the strong man's house ta ló máa wọlé alágbára tó máa sọ fún alágbára pé owó mi ni kò fún mi ní alágbára yẹn kàn ní ẹyàn dẹ́pẹ́ and the strong man say take your money that's your money take it. The strong man will not let you go until you render the strong man powerless and you overcome the strong man so you're able to get what belongs to you. Alágbára yìí ẹ̀ dẹ̀ kó ṣubú lóru èní o. Àwọn èèyàn kà tó dó tì ọ́ èyí tó fẹ́ yàn darí ilé ọ lọ́wọ́ ó dẹ̀ kán lulẹ̀ níwájú Olúwa. Ẹ porúkọ Jésù. Every strong man in my life, every strong man in my family, every strong man alágbára tí ń yọ ayé mi lẹ́nu alágbára tí ń yàn ara mi lẹ́nu èyí tí ò fẹ́ kẹ́nìkan gbérí mẹ́ ó yá èyí tí kò sí yàtọ̀ láàrin ọmọ ìyá. Asaida, wali kariba konre bostaida. The strong man in your life that is robbing you of God's blessing, that is robbing you of God's glory. It's time that the hand of God begin to destroy it. Olúwa bẹ̀ sí pàṣẹ náà jẹ́ iṣẹ́ òkùnkùn yẹn bàjẹ́ o iṣẹ́ ọ̀tá yẹn di òfo lónìí orúkọ Jésù iṣẹ́ òkùnkùn yẹn bàjẹ́ iṣẹ́ ọ̀tá yẹn di òfo lónìí. The strong man in your life must fall. The strong man in your family must fall. The strong man in your marriage must fall. The strong man that is robbing you of God's blessing, that is robbing you of God's glory. Alágbára tí ń jà ayé rẹ lólè, alágbára tí ń jà àrán rẹ lólè, ní orúkọ Jésù. Tonight, let the strong man fall. Alágbára yẹn kó ṣubú. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà mi, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun mi. Orúkọ Jésù sẹ́, ó dẹ́ kó bọ́ tọmọtọmọ ni. Ó yá.
alágbára tó di ayé mi mú lóru èní ẹ wọlé lọ ní orúkọ Jésù. Alágbára tí ń bá ìṣeré mi jà ní orúkọ Jésù lóru èní ẹ wọlé lọ. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu lóru èní ẹ palẹ̀ mọ́ ní orúkọ Jésù ó yẹ wọlé lọ. Alágbára tó lówó ò ní gbà fún ìṣeré mi láyé ní orúkọ Jésù. Alágbára tí ò fẹ́ yàn dáre fún mi ẹ gbàdúrà ó bá fòru èní bọ̀ rabagabagaba lè sọ́ndélébó kápá lè tẹ́kélébó kápá. Gbogbo alágbára tó fi àmì sí ẹ lára, alágbára tó nọ́mbà ayé ẹ ooo ṣàtàyà bàkàpàlìà, alágbára tó nọ́mbà ayé ẹ yàtẹ̀rẹ̀ bàkúndélébó la prendo kapẹ́. The strong man must fall in the name of Jesus. The strong man of your life must be defeated. The strong man of your life must be put to shame. Bẹ́ẹ̀ kò fòru bó fẹ́ kó fòru èní bọ́ ni. Òru ni Jacob fi bọ́. Bẹ́ẹ̀ kò fòru ìbọ́. Gbogbo ọfà òru tata sínú ayé rẹ sẹ́. Ó dẹ̀ kó parẹ́. Gbogbo ọfà òru tó wọlé lójú oorun ni. Aya bàbá pàrọ̀ sàdí. Rìpèkòtò ní kẹtẹlẹ́bọ̀. Every arrows of darkness that enter into your life at midnight hour. Gbogbo ọfà tó wọlé ní orúkọ Jésù lóru ni. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde ní orúkọ Jésù. Ó yẹ jáde. Ó yẹ gbàdúrà. Gbogbo ọfà tó wọlé sí àgọ́ ara rẹ, tó wọlé sínú ayé rẹ, tó wọlé sórí iṣẹ́ rẹ, ó yá gbogbo ọfà ìtìjú, gbogbo ọfà gbèsè ní orúkọ Jésù, gbogbo ọfà àmúbọ̀ ní orúkọ Jésù, gbogbo ọfà ẹ̀gàn ní orúkọ Jésù, gbogbo ọfà àṣetì, ó yá palẹ̀mọ́, ó yá lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọfà náà kó gbọ́ ọ̀rọ̀ Olúwa ni. Ó yá gbàdúrà. Gbogbo ọfà náà kó gbọ́ ọ̀rọ̀ Olúwa ni. Gbogbo ọfà ní orúkọ Jésù, èyí tí ń gbomijé lójú rẹ, èyí tí ò fẹ́ kó rohun rere mú ní orúkọ Jésù. Gbogbo ọfà tí mú àmúbọ̀ wá ní orúkọ Jésù. Gbogbo ọfà tí mú àṣetì wá sínú ayé ẹni ní orúkọ Jésù. Gbogbo ọfà yìí ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo ọfà gbèsè ó yá ó dá kí ọfà náà kó parẹ́ nínú ọ̀ràn rẹ ni, nínú ayé rẹ ni ní orúkọ Jésù. Every arrow of darkness, every arrow of failure, every arrow of disappointment, every arrow in the name of Jesus. Gbogbo ọfà ní orúkọ ìtata sínú ayé rẹ. Gbogbo ọfà ní orúkọ Jésù ìtata sínú iṣẹ́ rẹ. Gbogbo ọfà ìtata sí àgọ́ ara rẹ. Every arrow of darkness ní orúkọ Jésù. Gbogbo ọfà yìí ó yẹ jáde. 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 Ó yẹ jáde ní orúkọ Jésù. Lift your voice and pray. Gbogbo ọfà ìta sí mi lára ní orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yẹ jáde. Gbogbo ọfà tí ń yọ ayé mi lẹ́nu ní orúkọ Jésù. Gbogbo ọfà tí ń yọ iṣẹ́ mi lẹ́nu ní orúkọ Jésù. Gbogbo ọfà tí ń yọ ìrìn àjò mi lẹ́nu. Lift your voice and pray to God. Gbogbo ọfà yìí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Gbogbo ọfà tí ò fẹ́ kí n roore mú. Gbogbo ọfà tí ò fẹ́ kí n roore mú. Gbogbo ọfà tí ò fẹ́ kí n ṣe rere ní orúkọ Jésù. Every arrow ó yá ní kó gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Alibaru satadebo mandora bakikelebo mashindelebo kapira ní orúkọ Jésù. Gbogbo ọfà yìí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ jáde. Gbogbo ọfà ìtìjú, gbogbo gbèsè ní àgọ́ ara mi, ní ayé àwọn ọmọ mi, orúkọ Jésù. Masira bakapira dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní gbà yín lákòókò. I told us even though it's 1 hour, okay, we are just okay. Mi ní gbà lákòókò. I'm not going to take much of our time because I know you have to go to work in the morning. And also remember, you are waking up in about 4 hours again, which is your 6 o'clock in the morning. You are waking up at 6 o'clock in the morning again. And also you can join those in America for their midnight, which is your morning. Tó bá lè fọjọ́ ọjọ́ mẹ́ta yìí dù dáadáa. Tó bá ṣe ọkàn rẹ pa, tó bá lè fọjọ́ mẹ́ta yìí dù. Tó fi wá, Ọlọ́run yóò fi fún ọ o. Wọ́n pé ìyanu á ṣẹlẹ̀ ní ayé ẹsẹ̀. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Tó gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Fàtẹ́rẹ́ ayé fi gẹ̀mí níyà. Ní dáadáa, èyí kò bá ṣùgbọ́n. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́
padà. Adùn padà sínú ayé rẹ, adùn kó padà sínú ayé rẹ, orúkọ rẹ kó rò ọ́, adùn ọlá kó orúkọ rẹ kó rò ọ́ o, ṣàmì dáadáa níbi tó wà, kí adùn kó padà sínú ayé rẹ sẹ́, mo ní kí orúkọ rẹ kó rò ọ́, ẹ pé orúkọ Jésù. Every areas of life that enemy have numbered my life. Every areas of life that enemy have numbered my life. Ẹ̀mí mímọ́ olórúkọ Jésù ó yá pa nọ́mbà òkùnkùn rẹ́ lára mi. In any areas of life that enemy have numbered your life. Ibi tí a ti fi àmì kámi sí ọlọ́run ẹ̀ní. Olúwa pa àmì náà rẹ ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ mi. O gbọ́dọ̀ gbàdúrà kí ìyanu má ṣẹlẹ̀. Lọ́run ẹ̀ní ẹ ṣiṣẹ́ agbára, begin to do the work of miracle in my life. Lift your voice and pray to God. Lift your voice to him. My Father, begin to do the work of miracle in my life. Ẹ ṣiṣẹ́ àmì lórí ayé mi o. Ẹ ṣiṣẹ́ agbára lórí ọ̀rọ̀ mi. Oya ẹ má jẹ́ n sọkún mọ́. Ẹ porúkọ Jésù. Lọ́run ẹ̀ní ó yá ṣiṣẹ́ agbára gbogbo ọfà òkùnkùn lóru. Yá bàbá ó sàtà limbandoro sàtẹ́lẹ̀gàdà. Ó yá gbogbo àmì kámi. Every number. Gbogbo àmì. Rúta káyàbò. Gbogbo every number of darkness. Ní orúkọ Jésù. In any areas of life that enemy have numbered your life. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Aleba o satilebo. Let God of heaven begin to destroy. Kólúwa kó bàjẹ́. Ẹni tó pọ̀ nípa tí agbára. Kólúwa kó yí dànù. In any areas of life that enemy have numbered your life. In any areas of life tí Sátánì ti fi àmì sí ọ lára. Ní orúkọ Jésù Olúwa parẹ́. Olúwa parẹ́. Olúwa mú àmì kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Nọ́mbà ní Yorùbá. Kò ṣe ìṣirò. It can be number. Can you help me out? Number Yorùbá. Number. If you know it, put it down. Let me see. Number. I want to use that word. Yorùbá. Number, not a number. I mean number. Ìṣẹ̀lẹ̀ sọ pé ṣirò. Kò lè jẹ́ ṣirò. It can't be ṣirò. Number. I know people will help me out. Let me see. Number. Èyí tẹ́ ṣirò báyìí. Number. Kọ́lọ́run kó mú kúrò. Gbogbo ń tá a kọ́. Mo tá a ti kà ọ́. Ibi tá a kà ọ́ mọ́. Nọ́mbà. Tá a fi sí lórúkọ Olúwa kó parẹ́. Olúwa kó mú gbọ́ àti nọ́mbà. Àmì náà ni.
lórúkọ Jésù k'Olúwa kó parẹ́ gbogbo àmì tí ò jẹ́ kí n ní nǹkan tó yẹ kí n ní láyé, gbogbo àmì tí ò jẹ́ kí n ní nǹkan tó yẹ kí n ní láyé, gbogbo àmì tí ò jẹ́ kí n ní nǹkan tí ó yẹ kí n ní láyé. In any areas of life that enemy have numbered your life to have things that you're supposed to have. Gbogbo àmì tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní láyé, gbogbo àmì tí ń bẹ lára mi, èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní, things that you're supposed to have, ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ kó jẹ́ tiẹ̀, gbogbo àmì tí ń bẹ lára mi, ẹ porúkọ Jésù, iṣẹ́ òkùnkùn ìbàjẹ́ o, iṣẹ́ òkùnkùn ìsọnù, gbogbo àmì tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní láyé, gbogbo àmì tí ò jẹ́ kí n dé bí tó yẹ kí n dé. Ẹ̀yin mọ̀ pa mo fún ní ọjọ́ mẹ́ta mi fẹ́ ká gbàdúrà náà because bá ṣe parí àdúrà bá ṣe parí mo jókòó sí rèé mo pé àwọn ti nọ́mbà kọ́ Ọlọ́run kó parẹ́ gbogbo àmì ní orúkọ Jésù tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní orúkọ Jésù, gbogbo àmì tí ò jẹ́ kí n dé bí tó yẹ kí n dé, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń parẹ́ gbogbo àmì tí ń lóore jìnnà. Every power, every matter is sending your helpers away from you. Gbogbo àmì tí ń já mi kulẹ̀. Oh, Masaida. Gbogbo àmì tó ń da ojú rere délẹ̀. Gbogbo àmì tó ń dojú rere rú. Ẹ porúkọ Jésù. Wàlíà Masaida. Wàlíà Malunda eko sotilide. Mi nombre doko piro sotolelia. Labrando sondoro shikiaba. Gbogbo àmì tí ń dojú rere délẹ̀. Gbogbo àmì tó jẹ́ kí n débi tó yẹ kí n dé láyé. Ó yá. Ai, Masaida. Wàlí kambiro sir katali. Lideni ni kitene katali usur katalia. Ó yá gbogbo àmì ẹ gbiná sọnù. Gbogbo àmì ẹ parẹ́. Gbogbo àmì ẹ wọlẹ̀. Gbogbo àmì ẹ sọnù. Gbogbo àmì òkùnkùn tó jẹ́ kí n débi tó yẹ kí n dé. Gbogbo àmì tí ń gbáre sọnù. Gbogbo àmì tí ń bare jẹ́. Every evil mark in your life. Every evil mark in your home. Every evil mark in your family. Every evil mark in the life of your children. Porúkọ Jésù gbogbo àmì. Olúwa parẹ́. Olúwa bà mí òkùnkùn jẹ́. Porúkọ Jésù. Bàbá bà mí òkùnkùn jẹ́. Porúkọ Jésù dada. Àmì òkùnkùn yẹ kó bàjẹ́. Àmì ọ̀tá yẹ kó sọnù nínú ayé rẹ ni. Àmì òkùnkùn yẹ kó bàjẹ́. Àmì ọ̀tá yẹ kó sọnù lórí iṣẹ́ rẹ ni. Àmì òkùnkùn kó bàjẹ́. Àmì ọ̀tá yẹ kó gbiná lórí ayé rẹ ni. Ẹ porúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ porúkọ Jésù. Ọwọ́ tó yọ mí lẹ́nu gbẹ lónìí. Ọwọ́ tí ń yọ ayé rẹ nu kó gbẹ. Arákùnrin ó ní ẹmu. Ọwọ́ rẹ̀ sì gan ó gbẹ. Ó gbà tó fẹ́ mú ìránṣẹ́ yẹn pé ẹmu o. Ọwọ́ yẹn gbẹ ni. Porúkọ Jésù kó tó lọ sùn. Ọwọ́ tí ń yọ mí lẹ́nu yóò gbẹ sọnù. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu yóò gbẹ. Mo sọ pé mo ní kó mẹ́ta ní kó gbà tó mẹ́ta ní kó múnú àdúrà yìí. Ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu tí ò fẹ́ kí n rọ́kọ, tí ò fẹ́ kí n ráyà, tó wáyé pé ti ẹni tó fẹ́ kí n ríwé ìgbélú. Ọwọ́ tí ò fẹ́ kí iṣẹ́ yẹn dàgbà. Ọwọ́ tí ò fẹ́ kó láṣeyọrí. Every evil hand that trouble your life, everyone that trouble your journey, every hand that trouble your life, that trouble your work, gbogbo ọwọ́ tí ń yọ lẹ́nu that disturb your glory in the name of Jesus. Every evil hand of darkness, gbogbo ọwọ́ tí ń yọ mí lẹ́nu, gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, ọwọ́ náà gbẹ lóru èní, ó yá gbẹ lóru èní, ó yá gbẹ. In Jesus' name we pray. I know breaking the yoke. Mo sọ pé bá a ṣe fẹ́ gbàdúrà Olúwa gba ayé mi mọ́. Ayé mi ò gbọdọ̀ di pàǹtí. My life will not be a dumping ground. Failure won't do bẹ́ẹ̀ ni. Disappointment won't do bẹ́ẹ̀ ni. Lord, bẹ̀rẹ̀ sí gba ayé mi mọ́. Lord, sweep my life today. Clean my life today. Gbogbo ayé mi ò gbọdọ̀ di pàǹtí. Gbogbo pàǹtí ayé mi Olúwa gbà lónìí. I was in and I was in the plane. The London people always say, how they use the word when they use one funny language in the plane. They use, is it rubbish? Is it what? I think it's rubbish. So, is there any rubbish? Any rubbish? Because I hear that word, they say any rubbish? Is it rubbish? I think, yeah. Any rubbish, you know.
We say trash, any trash, you know. They say rubbish. Is it? I think it's rubbish, right? They say rubbish. Olúwa pa lẹ́rẹ̀ mọ́ wo pàǹtí ẹ̀ mọ́ lórúkọ Jésù ó yá gbá ayé mi ò gbúdọ̀ di dumping ground ibi tán kó àṣetì sí orúkọ Jésù. My life will not be a dumping ground for failure. Ní orúkọ Jésù, my life will not be a dumping ground for sickness. Ó yẹ gbá ayé ọmọ mi ò gbúdọ̀ dì í. Ó yẹ orúkọ Jésù. Thank you, my Father. My word patari stikatalia. Why the power is stikatalia? Why the katalia? Olúwa yóò náwó agbá sí ayé rẹ ní òru ìní. Why the kiri power sida? Olúwa yóò fi òru yarí rẹ kọjá. Repatiri katalia. Olúwa yóò fi òru yóò fi rí ayé rẹ kọjá. Yóò sì fi àṣírí kọ̀kọ̀ hàn ọ́. Mo ń bẹ nìkan wí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa yóò fi òru yarí rẹ kọjá. Yóò sì fi àṣírí kọ̀kọ̀ hàn ọ́. Lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀. Riba kapioro strictalia. Wali pioro strictalia. Lo side ba ko pioro side. Gbogbo tá ti gbé lọ fún ọ lórúkọ Jésù kẹ́ mọ́ kó dá padà wá. Ní orúkọ Jésù ohun tí a ti so mọ́lẹ̀. Let God remove it right now. Remove every chain that lock your blessing, that lock your glory, that lock your fulfillment. Gbogbo tá ti dè ọ́ mọ́lẹ̀ kó lọ kó tú ọ sílẹ̀. Ayé rẹ kó rí ìwòsàn. Ayé yín kó rí ìtúsílẹ̀. Agbára jíjẹ kó gbé ọ dìde. Ìrànlọ́wọ́ kó dé. Mo ní kẹ́ rí ṣe. Let Jehovah God perfect your life. Perfect everything that concerning you. It's time for fulfillment in your life. It's time for glory in your life. That your life will move forward. In the name of Jesus, I pray that Lord Jehovah God will surprise you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ó tún kù kan. I know number trash. Is it more? There's one again. Ẹ ká pé orúkọ Jésù. Olúwa gbá ayé mi mọ́. Lord, Olúwa gbá ayé mi mọ́. Ask Lord, the Lord kó gbá ayé rẹ mọ́. Olúwa kó gbá ayé rẹ mọ́. It's time for God to clean your life. It's time for God to clean your life. Lóru èní, Olúwa gbá ayé mi mọ́. Ask Lord to cleanse you. Olúwa gbá ìrìn àjò mi mọ́. Má jẹ́ ń gbénu pàǹtí mọ́. Ayé mi má jẹ́ ó gbénu inú àkìtàn mọ́. Má jẹ́ ń fi àkìtàn ṣe lé. Má jẹ́ ń fi àkìtàn ṣe ìrìn àjò láyé. Ẹ porúkọ Jésù. Olúwa gbá ayé mi mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa máa ṣe oore ọ̀fẹ́ láìpẹ́ yìí. Remember, you are coming back by 1 a.m. my time, which is for those in America. If you're in America now, this is not your midnight prayer. This is your day part of you are just enjoying with them. You are coming at midnight, and also those in London, you also wake up in the morning. Just stress yourself. Don't let me use the word stress. Just don't let me use the word stress. You will not stress yourself in Jesus' name. Just give yourself to the prayer just for 3 days. Wake up again and pray. Ìyanu l'Olúwa, ó yóò fàyè mi ṣe ìyanu. Ọ̀rọ̀ mi wá yọ̀ dá lẹ́nu, èmi náà wá ṣàkọ ìgbàlà. Torí Jésù ṣe ìyanu ńlá èmi.
pátápátá tó ti ń bè lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì rí lẹ́kọ̀ọ́ sọ fún Ọlọ́run wo ló ní kí n béèrè ó máa béèrè ẹ̀yin ogun rẹ mo lé mi lọ́wọ́ ní àdúrà yìí olóru èní ẹ bá ń gbé tèmi lóru èní o at this midnight hour Holy Spirit of God release it to me. Holy Spirit of God release it to my life. Holy Spirit of God release it in my home. Holy Spirit of God release it in my life right now. Ìyanu ẹ kó ṣẹlẹ̀. Mashide bakopiro style Katalia. Let God release to you your miracle. Let God release to you your breakthrough. Kí ìyanu ayé rẹ kó ṣẹlẹ̀. Ọwọ́ rẹ kó ba ohun rere. Ẹ̀yin ogun rẹ gbọ́ lóru ènìyàn dá àwọn èèyàn yìí lóhùn. Gbogbo ogun tó wọlé sí ẹ lóru ènìyàn kó lùwà kó gun jáde bẹ́ẹ̀. Ogun tó wọlé lójú oorun lórúkọ Jésù lójú oorun yẹn kó padà bẹ́ẹ̀. Ogun tó wọlé lójú òru ní orúkọ Jésù kó fi òru èní jáde. Ohun tó wọlé sí ẹ lóru èní tó wọlé sínú ayé rẹ lóru. Iṣẹ́ tá a bá ṣe lóru lórí ayé rẹ lóru èní kó lùwà kó ba iṣẹ́ ẹ jẹ́. Ọwọ́ kó kan ọwọ́ lórí ayé rẹ sẹ́. Ọwọ́ Ọlọ́run kó kan ọwọ́ ọ̀tá rẹ. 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 Kó bọ́. Let your life be free. Let your life receive freedom. Go in this blessing of God. Go in this liberty of God. It shall be well with you. That Lord will crown your life. You will not cry over your children. You will not mourn over them. Bad news shall be far away from you. Far away from your door. Oh, ní gbọ́ ibi o. Ojú rẹ ò sì ní rí. Ọwọ́ rẹ kó bari ayé rẹ. Yóò ṣe é ṣe o. Lábẹ́ bó ti rẹ̀ kó rí. Mo ní yóò ṣe é ṣe fún ẹ. Lábẹ́ bó ti rẹ̀ kó rí. Yóò ṣe. The Lord will make it possible. Whether the enemy like it or not, the Lord will do it. The Lord will complete it. And the Lord will perfect it. Go in this blessing of God. Lord ṣe o. Ojúmọ́ rẹ kó mọ́ bá ọ. Lórúkọ Jésù, ojúmọ́ rẹ kó mọ́ bá ọ. Ojúmọ́ rẹ kó mọ́nú ayé rẹ. O ò ní rí inú òkùnkùn mọ́. Ní orúkọ Jésù, you will not walk in darkness anymore. Light will shine. Light will shine. Ní orúkọ Jésù, thank you Jesus. Ìmọ́lẹ̀ kó tàn. Ìmọ́lẹ̀ kó tàn. Sí òru rẹ. Kí ìmọ́lẹ̀ tàn jáde. Mo ní sí òru rẹ. That is the top prayer. Ní orúkọ Jésù, kí ìmọ́lẹ̀ kó tàn. Sí òru rẹ. Kí ìmọ́lẹ̀ kó tàn. Ní orúkọ Jésù, sí òru ayé rẹ. Kí ó ní ìmọ́lẹ̀ tàn. Sínú òkùnkùn rẹ. Kí ìmọ́lẹ̀ tàn. Kí ìmọ́lẹ̀ tàn. Sínú òkùnkùn rẹ. Kó o rí ọ̀nà lọ. Kó o rí ọ̀nà jáde. Kó o rí ọ̀nà gbégbà. Kó o rí ọ̀nà rí mú. Kó o rí ọ̀nà rí ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Just put in mind we are coming back by 1 a.m. Eastern time. I will have started by 12. But I realize some people are still 1 hour behind my time. But I can't satisfy everyone. If I want to do it again, I have to come again. So let me just work with my time. I'm going to stand in the gap for you. Hallelujah. So don't worry. Even though you are one, I don't say you should overdose. You know, if you look at the schedule and say, oh, there's no way you can fit your schedule. I'm standing in the gap for you at midnight. And the Lord your God will break the yoke in your life. In Jesus' name. Hallelujah. So see you again by 1 a.m. Those in America or in Canada or those in my time, Eastern time. The Lord you and those in London, you are waking up in the morning again to pray. So the Lord your God will bless you. And remember, you have to fast to 3 p.m. At least 3 p.m. 3 p.m. during this fasting and this prayer. And the Lord your God will break the yoke in our life in Jesus' name. And 3 things in your heart. And the Lord will do it for you. I've been trying to call you, ma. I will try to call you after this prayer. No, I know, my mommy, at least. Lord, you will God bless you. Olúwa fẹ́ Jésù Kristi Olúwa fẹ́ mọ̀ tí Ọlọ́run. Kí Ọlọ́run kó ṣe àánú ayé. Ìyanu kó ṣẹlẹ̀. The Lord, you will God bless you. Ẹ rí ire kẹsì rí ayọ̀. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. God bless you. So see you by 1 a.m. Eastern time. God bless you. And also set your alarm to wake up. Have a nice sleep. God bless you. Bye-bye.